ni ni bola wa ni bola de ibola nlo eyin ojogbon e wo ke e wo le so bi ade fun wa. God bless Nigeria, God bless Nigeria, God bless Nigeria. Kilode Nigeria ton san fun ara ton san fun yin fi Nigeria to je pe ilu to dara ni to lewa itaje sile ti poju iseku pa ni ti poju kilode eje awon alaise on ke fun esan eyin temi nile oruko temi ni Adekola Adimuiwa asiko bo tin bo lona bayi o eje ka gbaradi eje ka jade tiketike ka lo dibo e ma je ka dejumole o sin be oni won pin dada ba la se fe dibo ohun ta fi ma le awon ojelu awon eni bi ta fi ma le won jina ta ma be lohun ko dari olooto e to ma feran mo ikunu to ma ni fe omo la keji ti amu adile iliri to lu akoyan fun a to ma je mesaya gidi nipa permanent voters card wa ni o o la ma fi di ta fi le awon ojelu jina o ma close ni on August 17 tele tele but awon government won ti ba fi ose meji kun pe ka to fi lo ta fi lo gba eyi ni la fi ma lenu oro ta fi ma le awon ojelu jina because your vote is your power, your vote is your can to make Nigeria great is a task that must be done. Eje ka jade ka lo dibo Nigeria yi o ma dun a tu wa ninu a tu wa lara okan wa bale a re ti wa se nibe o ami ase ka se.